Ẹni tó kó o ṣe kí ni o, a jáde sí. Àwọn afá ń bẹ́ ń bì, ọlọ́run jẹ́ kí gbogbo àwọn afá wa kùn.
Nobody's got to come. Look, what's on one? Louis, lock my door for like, it's my door patch. And you can stop at my walk. Because I go to go, I go out. I'm going to go to the film. Say kilo ko nje drama agbajimo ni ah o ti lo ni se drama nbi o ro go gbadun awon tani gbadun tani ati tani o gbadun niyan o mo n tan pe ni pe esin gangan o la nse lowo lowo yi ki te ka ma mu aso ara ka ma ya oro yin ko ibi ti esin ba ni problem si e je ka dide kene kan ma wo ko ma lu kan lohun ohun se yo ma lu bi ti nkan ti sele gbogbo bi ti e ba ti je muslimi omo be ni wa ogo muslimi bi omo lorin ni ogo muslimi lorin omo bi ni pelu islam pelu esin ni mo so en ta ba ti don kirun omo ya wa don ilu yi olo la ko jo fola ilai amen la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa billah ogo boys ina lo gbadu ayin amen olo ko do tin olo ko pe ni olo ko ta na yin na amen la hawla wala quwwata illa billah abe yo be ki ji mo bi ni amen eh wala wala ki ji mo ugwa olohun ja de fe miki la la hawla wala quwwata illa billah awon afa wa gba sheikh na agura gbaja olohun ja ri be olohun ko sa lekun re fun yin prince olohun je subu lai lai e mo wala dan gugba la la hawla wala quwwata illa billah akirun ila nisin ko la tun ki ala to ga taro wa ni bi ta tin be mi ka si ye ju eto kan ni aka ila nbi asaka fa nbi tayin ti kirun e ti kirun ugwa yo kirun nbi Eh, say ba ru bi ta sala. Eh boy, sabi ani ro mi ni. Eh ba wo mi ka sala. Eh ya, bismillah. Aki mo bi ni sin sin ru ayila. Atalanta di cost. Eh, ko na to wa tun gbo mi gan, ale tun tele si bi ka so mo gidi bi. Ka ki mo gidi bi. Ati sai gan. Agbe ni wa ni. I mean eh ni ki to ba sere. Kleza. Eh, okay. Ifeb la ba wa. Ifeb la wa. Kora. Ifeb la ba wa. I'm going to go to the hospital.
Okay, sir.